ẹkúnlẹ̀ báyìí là ń kí gbogbo yàrá ìbílẹ̀ ẹkú ọ̀nà báyìí là ń kí gbogbo ẹ̀yin èrò ọ̀nà èmi máa ń túre ọba Táíwò Ọláníwájú ọmọ Jímọ̀ yín rèé awí kòkó lójú ọlọ́rọ̀ ǹjẹ́ bí lọ́rọ̀ ìbá gbọ́ kí ni kò ṣe mo máa ní pé kó má ṣòǹkóhun àmọ́ bẹ̀tì kó ṣàtìbẹ́mi tún ibẹ̀ ṣe bẹ́ẹ̀ bá ń wo owó sí mi ní àyín ẹ̀ ó máa ní bàbá àfijọ́ agbẹjọ́rò wa rèé ní ìlú London ní àyín kí wọ́n lóhun tá a fẹ́ gbéyàwó láṣálẹ́ òní gbogbo awuyewuye èyí tó ń ṣẹlẹ̀ nílùú Èkó nípa àwọn ọlọ́kadà èyí tí ìjọba ìpínlẹ̀ Èkó ti gbégi lé wọ́n ní àwọn ò fẹ́ kí wọ́n rìn mọ́ ní ìlú Èkó nítòótọ́ kì í ṣe gbogbo ìpínlẹ̀ Èkó náà ń bá wí àmọ́ àwọn ibi tó ṣe gbòógì jù ní ìjọba ìbílẹ̀ Èkó wọ́n ti ń pariwo wípé ikú ti dé abọ́lẹ́rì yẹn máa káàbọ̀ sórí ètò yìí ní àṣálẹ́ ti tòní ǹjẹ́ lè bá wa sọ orúkọ yín lẹ́kùnrẹ́ fún àwọn ènìyàn tó ń wò yín. Orúkọ mi ni Samson Akinola. I'm the human rights lawyer in the city of London. ẹ ṣe àdúpẹ́ àmọ́ nípa oye táwa ń gbọ́ kiri ní pé nílùú Èkó wọ́n ti dá wọn dúró gbọ̀n tó ń ṣiṣẹ́ ọ̀kadà àti márúwá pàápàá dádì kí lè bá wa rí sí orúkọ báyìí wọ́n bá tilẹ̀ máa dá wọn dúró ǹjẹ́ ó ti náwó kan àbí ìlànà kejì èyí tó ti làálẹ̀ láti lè máa mú owó wọlé fún àwọn ará àbí àwọn àlejò ẹsẹ̀. Ẹ ṣé gan lóòtú, ẹ ṣé gan lóòtú. Ẹ̀ka ní àkọ́kọ́ mo fẹ́ kí gbogbo àwọn èèyàn kan mọ̀ pé ètò tíjọba Èkó gbé sílẹ̀ wọ́n ṣe lábẹ́ òfin wọ́n ṣe lábẹ́ ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ under the Lagos State law called the Lagos Transport Reform Law Act 2018 so ọ̀nà tí ó bá òfin mu náà fi ṣe náà nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé ọ̀nà tó bá òfin mu náà fi ṣe fún ara tiwọn fún ara tiwọn àti tiwa náà pé tó wá bá tiwa lọ according to the 1999 constitution which I will borrow section 14(2)(b). He said the government shall ensure that they protect the lives and properties of every citizen and they care for the welfare of every citizen. So now the government look after the security by saving lives. That is why they stop it. They ban it, which is fantastic. But they forgot to say something about the welfare of the citizens. That is where the controversy start from. Ìyẹn gangan ló fà tá fi wà nígbà lẹ́nu pé nǹkan tíjọba ṣe kò dáa. Wọ́n ní intention tó dáa but wọ́n apply wrongly. Ó dá ẹ ṣe àdúpẹ́jáde agbẹjọ́rò wa tá a bá wò ó ǹjẹ́ ẹ̀rọ wípé òfin tó gbélé wọn lọ́kadà yóò lè tún fa olè kó pọ̀ jù nílùú Èkó. Definitely kò sí tí a bá ṣe olùdókòwò pé wọ́n approach it wrongly because nígbà ìjọba ní ẹ̀tọ́ láti lè ṣerú nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ìjọba ò ṣe dá instead tí ìjọba máa fi ban ẹ̀ ó yẹ kó ń regulate ẹ̀ ni. kó ń regulate ẹ̀. now irú nǹkan tó ṣẹlẹ̀ ní Èkó yìí ó ti ṣẹlẹ̀ ní ìlú òyìnbó yìí náà rí nígbà tí àwa tó pé mi ọkọ̀ wọ̀ lóyìn ní 80s minicab tó gbowó wa ń lò lẹ́nìí Uber ni o cab lóríṣiríṣi ni it wasn't regulated before kò wà regulated. For example nígbà yẹn tí wọ́n ti regulate mo lè wípé mo broke ní sàbí mo ní party kan weekend mo fẹ́ lọ mo dẹ̀ need extra money màá kàn bọ́ sí cab office bẹ́ẹ̀ màá fún wọn ní driving license mi pẹ̀lú car mo bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn bẹ̀rẹ̀ nígbà tí ìjọba rí pé àwọn kan ń lò wọ́n fi ń commit crime just like nǹkan tó ṣẹlẹ̀ ní Èkó nísìnyí gọ́ọ̀mẹ̀ntì sọ pé àwọn kan ń lò fún crime which is true now kí ni ìjọba lóyìnbó ṣe wọ́n sọ pé because àwọn continue fún crime kan láwọn stop àwọn báni minicab kí gbọ́ máa lọ wọ bus ọ̀ká máa lọ wọ black car pé there is enough bus for us car stop ìjọba ò ṣe bẹ́ẹ̀ wọ́n mọ̀ pé ó máa ní àwọn kan lára tó pọ̀ so torí àwọn kan tó ń lọ abuse system gbọ́dọ̀ wá sọ pé àwọn kẹwàá umbrella ẹ̀ although Lagos State were umbrella they out of 57 local governments the restriction only capture 15 local governments. So now out of those 15 only argument you want to speak what are the reasonable alternative measures the government will provide for before and after subsequent one that is the question, that is the argument. It is not about the ban per se.
ṣe torí bridge tó kàn tó abolish yẹn it was fantastic no contesting about that area orí highways and orí bridges there mo support yẹn no argument on that one fantastic but àwọn tó ń bá wọn pé in the territory what alternative do you have for them that's the question. ìbéèrè tá à ń bi ara wa náà rèé kí ni ọ̀nà àbáyọ tí àwọn ìjọba ti là kalẹ̀ fún àwọn ọlọ́kadà yìí tó ẹ ṣe àdúpẹ́ dáadé wa àmọ́ tá a bá wò dáadáa lóhun tí mo bèèrè lọ́wọ́ ilé ẹ̀kọ́ wípé ó lè á tún pọ̀ sí ju báyìí lọ nítorí pé wọ́n lànà míì kalẹ̀ fún àwọn ọlọ́kadà yìí àmọ́ bẹ́ẹ̀ bá wo fídíò kan tó ń jà ròyìnròyìn ọ̀dọ́mọbìnrin kan wà ní fídíò yìí ó lọ́mọ 20 ọdún péré lòun ọmọléèwé sì lòun iṣẹ́ ọ̀kadà yìí lòun ń ṣe ìyẹn àwọn opay òun lòun ń ṣe ó nígbà tó òun wáṣẹ́ kiri ń jọ sí 20,000 lọ́ fi ń lọ́hún lówó oṣù àmọ́ lórí iṣẹ́ ọ̀kadà yìí òun pa 20,000 naira yìí ní ojúmọ́ òun pa 20,000 dádì tábàtú wò wá tún rí obìnrin kan ó lóun wá sí aláwùsá láti wá jíjà yìí pé ọ̀kadà yẹn jọ ẹ̀ wọ́n kà ń lẹ̀ iṣẹ́ ọ̀kadà yìí ni ọkọ òun fi ń bọ́ òun àtàwọn ọmọ kódà ó tún gba ṣọ́ọ̀bù fóun níbi tóun ti ń tajà àmọ́ ní tẹ̀yìn tẹ̀ tí wá ní pé kó má sí ọ̀kadà mọ́ ǹjẹ́ ibi òde báyìí láti kí n lè sọ sí àárín ẹ̀. ẹ ṣe mo dúpẹ́ gan the same question náà la wọ́n bẹ̀rẹ̀ nígbà tí gọ́vùnà Sanwó-Olú wọlé tó sorry in 2019 he made mention of few things very encouraging words that in one seminar pé òun máa carry the commercial motorcycles along that is ọ̀kadà àti triplet òun máa carry wọn along láti dey easy in the transportation problem in Lagos State which is nobody will be disenfranchised very good now promise in 2019 at in November but now this is January situation can change the government ban it which is no problem about that okay so changing circumstances can happen and it can affect then the argument is there any alternative which is we don't want any alternative anyhow government have made provision for about 65 buses okay now the question is what we are looking for is comfortable alternative one comfortable one adequate one sufficient one and affordable okay those words are very important comfortable képe kẹkàn gbé any bus wá kí táyà má da or kí síìtì má da kẹ́ni kó yá má lọ no take that for me no o tún ti là now a sọ adequate one tẹ́gbà tí ọgbọ́n bá wọnú bọ́ọ̀sì yẹn yìí àfi comfortable gbọ́gbọ́gbọ́ tó dẹ̀ bá wà regular then a wá sọ sufficient tó máa carry àwọn èèyàn dẹ́ pé now so that bóyá every 30 minutes or every 30 minutes wọ́n máa run that's what we need and the price will be affordable for everybody. Ẹ̀wò tó ń gbé jáde nísìnyí àwọn kan sọ pé price ti wọ́n jù the little one tó ń gbé jáde price ti wọ́n jù gbà tá a máa bọ́ lẹ́yìn láwọn gbà so the government has to be reasonable in all its decision. ẹ ṣe àdúpẹ́ tó gbogbo ẹ̀yin ènìyàn tí ń wọ́n mi ṣe ti ń gbọ́ awuyewuye ètò ìṣẹ̀lú Èkó àmọ́ ojútùú òun làwa ń wá láàrin àwa ní London ní ìhìn àyè nítorí pé ẹkún mẹ̀kúnnù ó ti tàbá wa bíbá yìí ariwo mẹ̀kúnnù ó pọ̀ létí tiwa ní àyè ìdí rèé tá a fi ń nà ń bẹ̀ lórí ètò yìí pé kí ni a lè ṣe àbọ̀dádì nínú ọ̀rọ̀ yìí náà ẹ ti sọ́nà fún wa abẹ́bí àti wa bí léèrè kí ni ọ̀nà àbáyọ kí lẹ rò pé ìjọba lè ṣe tí yóò dùn mọ́. ìjọba lè ṣe ìjọba ní agbára sẹ́rí lẹ́yìn Ọlọ́run ọba tó wà lókè ìjọba ní ìjọba ló kàn ìjọba ní ta ló yẹ ká gbádùn inú ìlú tàwa yìí ìjọba ní without ìjọba lè gbádùn ìlú tàwa yìí so now what we expect from the Lagos State government is ṣẹ́ni this ọ̀kadà we are talking about ó pín sọ́nà méjì gbogbo tèmi ọ̀nà kínní àwọn kan wà àwọn ọ̀kadà kan wà yẹ pé wọn wà regulated wọn dẹ̀ wà registered àwọn ẹyọ kan nìyẹn àwọn kan wà pé wọn wà registered wọn dẹ̀ tún wà internally regulated those are the ones we are talking of Gokada Opig Oped and Ored and Naija Max àwọn yẹn wọ́n wà regulated
why ti Lagos state government ban àwọn yẹn train try pa àwọn tí wọ́n wà regulated ones no ban that will be justifiable then even banning yẹn gan I will still talk I will still castigate that decision because banning is not the solution regulating it and even though if it's now regulated that doesn't mean we will not have people that will disobey the law. Anybody that now disobey the law after the regulation, then that is where the responsibility of the law enforcement agency, government, talking about ṣiṣẹ́ pé chuck him out. So, kò sí ibi tó bá ṣe máa ṣe òfin ìlú tá a wà yìí òyìnbó ń break òfin dúdú náà ń break òfin. It is normal we are human being. But the responsibility àwọn agbófinró ni pé ẹni tó bá ti rúfin kọ́ mu kọ́ lè lọ sí ìdájọ́ fún. tó inú mi dùn ẹ̀mí kún ìjọba ìlú Èkó mo mọ̀ wípé lágbára àbá mi ẹ̀ ń gbọ́ ètò tí à ń ṣe yìí ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí àwa ọ̀nà ìmíì láti fi tún ìlú Èkó ṣe pàápàá jùlọ ọ̀rọ̀ kẹ̀kẹ́ márúwá yìí àti gbogbo èyí tó ń ṣẹlẹ̀ náà lọ́wọ́lọ́wọ́ báyìí mo mọ̀ pé lágbára àbá mi ọba Láwúràbí Ọlọ́run ọba lè kọ́ lọ́ba tó lè fún ẹ̀dá ní ọgbọ́n ìmọ̀ àti òye ọgbọ́n ìmọ̀ àti òye dáhùn fi bábà tún ìlú Èkó sí dáadáa Ọlọ́run àkó fi jogún fún yín lágbára ọba mi ọba Láwúràbí àwọn dánìyẹ sọ wípé ìjọba ìbílẹ̀ bíi márùndínlógún nìkan ni ó ń bá rí kò ń ṣe gbogbo ìlú Èkó ló bá wí tó àmọ́ tó bá ti kan Èkó tó ti kan orí títì tẹ́ sọ yẹn ní kò dá tòótọ́ àmọ́ ó ní àwọn èèyàn lára náà kò bá jẹ́ ìjọba ìbílẹ̀ kan náà ni tó bá ti jẹ́ pé ọ̀nà island yẹn wá sí gbogbo ibi K2 by 12 náà ó ní àwọn èèyàn lára ṣé kò sọ́gbọ́n mi ta lè dá kò yẹ yín bí pé kí kẹ̀kẹ́ kúkú kí máa ṣe wá kúrò lórí mọ́tò wo yẹn ó ní àwọn èèyàn lára. ó gbọ́dọ̀ láti tẹ́ bá kọ́ ṣe òfin ó gbọ́dọ̀ nìyẹn lára ó gbọ́dọ̀ bá nìyẹn tó lára. time kan wọ́n máa use mọ́ reason tí mo fi support orí highway yẹn ni pé ó save lives okay speed wọ́n pọ̀ and majority of some of those people tan sọ yìí more train bẹ́ẹ̀ èmi gangan tí mo bá ń sọ̀rọ̀ ọ̀kadà ti gbá mi rí lẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́ èmi wà lórí ọ̀nà mi mo rò pé yóò ẹ̀ mo wà ní ojú ọ̀nà mi mò ń gbàbọ̀ tó yẹ yín mo dẹ̀ fẹsẹ̀ ní ojú ọ̀nà mi mò ń gbàbọ̀ mo dẹ̀ rí tó ń bọ̀ wá ò pé kí wá ìlú yẹn wá ìlú yẹn ní tó mọ̀ ọ̀gọ́ tó ń ṣẹlẹ̀ ó ní ká mi lẹ̀. wáyé di ìyẹ̀kẹ̀ lẹ́kọ̀ọ́. ó lè ní ẹjọ́ máa rẹ pé ó ní this is my first job please 500 naira ní kí n gbà kí lọ. just look at it. so mo agree fún nǹkan tíjọba but every government decision must be reasonable. must be reasonable. that is the argument. tó ìyẹn ni pé ẹ fi taratara gba òfin. no tí wọ́n mú tẹ́lẹ̀. òfin ló pé kó ń bá wọn lórí highway yẹn àti bridge yẹn mo support yẹn mo support government fún yẹn. àmọ́ láìsí ọ̀nà míì láti jẹun. ibi tí wàhálà wà ibi tí yàgbọ́n wà ibi tí wàhálà wà ní. and that is why tàbí sọ pé nísìnyí the question now to Governor Sanwo-Olu is why there was no comfortable, adequate, sufficient alternative buses before the ban. On the 1st, the 2nd, and the 3rd of the ban for the affected 15 areas. Why there was no enough bus there? That means the government is not prepared. That means the government behavior is unreasonable. Because there is no provision which you could see on the Saturday, Sunday people were stranded. That means the government of Governor Sanwo-Olu is unreasonable, unserious government. Unserious government. It's not serious. tó ẹ alẹ́ mo mọ̀ pé ẹ̀ ń bá fi ọkàn bá ètò yìí bọ̀ nítorí pé a lè dá ṣe o láìsí ẹ̀yin náà níbẹ̀ tó ohun tá à ń gbéyàwó látàárọ̀ ní títí àwọn ọlọ́kadà tí ìjọba ìbílẹ̀ tí wọ́n ti ìjọba ìpínlẹ̀ tí wọ́n ní ó tó gẹ́ kí wọ́n yé ṣiṣẹ́ mọ́ wípé ohun tí ìjọba ń sọ ni pé gbogbo ohun tí wọ́n ń fà nílẹ̀ yìí gan wá pàtí pọ̀ ju accident lónìí accident lọ́la pé àwọn ò fẹ́ mọ́
ní ìlú Èkó àmọ́ ohun tí agbójúlò wa ń sọ ni pé tó bẹ́ẹ̀ bá tilẹ̀ fẹ́ mọ́ ìlú Èkó kí ni ohun tẹ́ làálẹ̀ ọ̀nà míì wo lẹ làálẹ̀ láti lè máa jẹ àti máa mu fún ọ̀wọ́n ara ìlú Èkó àti pé dáàdì ilé jẹ́ nkí lẹ́yìn bàbá wo wọn ní máṣíìnì náà púpọ̀ nu wọn nílùú Èkó yìí àwọn Haúsá ló dàbẹ̀ nípa ọkọ̀ pọ̀ jù nu wọn sìn wọn ò tilẹ̀ gbọ́ èdè wọn ò tilẹ̀ gbọ́ English dáadáa gan àmọ́ bẹ́ẹ̀bí ìjọba ṣe wo ní tòótọ́ ọ̀dà tòótọ́ àmọ́ ó ní àwọn èèyàn lára nítorí pé wọn ò ṣe lọ́nà tí ó gbà kí wọ́n ṣe àdúpẹ́ tó ẹ ṣe òun mọ̀ pé ẹ ti gbádùn èyí tá a ṣe àmọ́ ó tí kù báyìí náà ni ìbọn ń ró dábì ẹ jẹ́ ká lọ fi ojú inú wo Àmọ̀tẹ́kùn nílùú Èkó Àmọ̀tẹ́kùn nílùú gbogbo ilẹ̀ Yorùbá ní bẹ́ẹ̀ ni jẹ́ kí lóò fi ṣàlàyé nínú Àmọ̀tẹ́kùn. Àmọ̀tẹ́kùn is one of our best thing tó yẹ ká ṣe tá a lè ti ṣe. It is very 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 good but what are the reasons t'Àmọ̀tẹ́kùn fi jáde? That is the question. What are the reasons tó fi jáde? Àmọ̀tẹ́kùn bí ọmọ tó pọ̀ tá a bá fẹ́ wò gbogbo àlà ń sọ̀rọ̀ restructuring tẹ́lẹ̀tẹ́lẹ̀ àbí nígbà Yorùbá kò níbi restructuring nísìnyí a tún sọ̀rọ̀ nípa Oòduà Republic. Now kí ni nǹkan tó bring gbogbo àwọn nǹkan báyìí there are many factors responsible for them. So those are the factors that needed to be addressed. Can you answer that question? Firstly, we have about 3 options in Nigeria. We have, the first one is the federalism with all central power in Abuja. That is the one we have now. Federalism with all central power in Abuja. Okay. The second one is decentralized federal system of government. That is the one we are advocating for, we are agitating for, whereby the government will devolve power. For example, in UK, Scotland on low French one. Westminster one for one. So that is what we are agitating for. But the people, the cabals in Abuja, they don't want to do it. Okay. Now the third one is the what I state as fragmented Nigerians supplanted by separation. This one is the fragmented people where Kakman. So, and why do you want with me? And this one might lead to the birth of Oòduà Republic. So now, what are the facts? One of it I will quickly say. A failed state is one that has simply ceased to function. Okay? Nigeria is a failed state because nothing works in Nigeria. Nothing works in Nigeria. You see, all institution has been collapsed and no one is ready to rebuild it. We are talking, okay, we talk of police now. Look at what we said now in Lagos State. Police shot a man that on bike. That he said, I'm taking my child to school. Does that need to be to lead to shooting live bullets? That institution has failed. And this is not the first. During riots, instead of them to use the bullet, rubber bullet, they use live bullet. We are not in war front. So if you are in war front, so what do you want to use? When there's any simple riot, live bullet, that's a failed institution. So all institution has collapsed. And when this happen, what will happen? Then different ideas will coming out. That is why the first idea, okay, let's restructure. Let us restructure. Now we have been clamoring for restructuring. You see, restructuring is not doesn't want to happen. Then Àmọ̀tẹ́kùn okay, let's go for regional. Now this Àmọ̀tẹ́kùn is not the major problem, or it's not the federal government problem. It's not their problem. Their problem is because it is a regional one. If it's one state that have this Àmọ̀tẹ́kùn and give it different names, federal government will not be in the fear
that something is happening because it is a regional thing. That's why Amotekun is a threat to the federal government, the cabals, thinking that this is another way to come for the structure. So that is where the problem is, and it will surely stay. It has come and it must stay. It has come. It must stay. No. With and Amotekun is legal. I will argue it in the court. It is legal. Look at Ijba that was in the north, the AJK in the north, and three other. They are there. Even that Ijba is according to the news I read, they arrested a police officer. They don't have the power to arrest a police officer. Nigeria Police Force, àwọn ló ní agbára láti arrest èèyàn, not Ijba láti arrest èèyàn. So where did they get their power from? Section 14, Section 214 of National Constitution as amended. Go for years, still want to arrest. So why should they arrest? So and this Amotekun we are talking about, we don't have the power to arrest, and we are not even paramilitary. So we are just here to come and supplement or come and complement the job of the police force. So and this Amotekun, something like this has been existing for years. What do I mean by this, sir? Láti 80s ní kálukú tí ń gba vigilantes àdúgbò wọn, isn't it? Yeah. So this Amotekun is a group of vigilantes. Yeah. We now consolidate our funurukọ kan. That's where I see it. Which is now Amotekun. And Amotekun. So why does it have to bring fear to the federal government? And you must remember, Tabawo, as I said, Section 14(2)(b) of National Constitution said the responsibility of the government is to protect the citizens of a state. So the governors have the right to protect their citizens. Okay, now, sir, to your own point of view now, are you telling me you're fully in support of Amotekun? 1,000,000%. Oh, 1,000,000%. We will carry go. Nothing can stop us. We are not paramilitary. Okay. We don't carry guns. And if we carry guns, we only carry traditional one. And it is not like the whole PC that wasn't regulated in those days. This one will be regulated, the brand one. They will go through the screening one. They will screen them, give them right to proper training and retraining. So all will be well. Ọ̀dà fún àǹfààní gbẹ̀yìn tí ẹ̀ ń wà lé ohun tẹ̀mí ń rò wípé bóyá ó ń dẹ́rù ba ìjọba àpapọ̀ ni pé Àmọ̀tẹ́kùn tá a dálẹ̀ ṣé kì í ṣe ọgbọ́n àlùkọ́rọ́ yìí láti pín ìlú Nàìjíríà bí wọ́n ṣe ń pariwo lójọ́sí pé Oòduà Republic ṣé kò ń ṣe ọpọlọ àti dá Oòduà Republic lẹ̀ ìdílé tó dà pé ẹ̀rù mi ń ba ìjọba àpapọ̀ báwo ṣe rí ẹ̀sìn. Nǹkan tí mo sọ gan-an ni ìyẹn ló ba ìjọba àpapọ̀ ní ẹ̀rù wípé Àmọ̀tẹ́kùn yìí tó jẹ́ regional kì í ṣe Àmọ̀tẹ́kùn kan mo sọ pàṣẹ regional tó jẹ́ yẹn ṣé wọ́n pé Yorùbá ní àgbájọ wa la fi ń sọ̀yà nígbà tí tẹ́nu Yorùbá ti kò ní ìsìn díẹ̀ inú àwọn tó wà mẹ́rin odò tẹ́ bá fẹ́ mú àwọn èèyàn ìjọ kan tẹ́ bá ti dé èdè wọn rú ó máa easy fún yín láti mú wọn. Bẹ̀tẹ̀dẹ̀ wọ́n bá yéra wọn kò ní ìsìnkú láti wọlé. So the cabals wọ́n rí pé èdè Yorùbá ti ń yéra wọn ní. And that is where the fear lies. That is why all this attack. That is why, okay, for example, look at Miyetti Allah. Kò lẹ́tọ̀ọ́ láti máa sọ pé àwọn ò ní péjọba fún wa tó pé àwa a lọ establish Àmọ̀tẹ́kùn. Ṣé ètò yìí gbogbo ẹ̀rọ alẹ́ àwọn ọmọ padà lórí FaceTime Media Entertainment ìyẹn máa jẹ́ live and direct kò ní jẹ́ ìtakọ̀ rìkọ́dì yìí nítorí pé ètò tá a mú aláṣàlẹ̀ òní ó wù mí kó bọ́ sí oríta mẹ́ta kí gbogbo ayé sì lè gbọ́ nítorí díẹ̀ yìí àwọn máa ṣẹ́nu kù lórí ètò lórí àmọ́ ìgbìyànjú ìpàdé wa lórí FaceTime Media Entertainment ní ọjọ́ Sunday lágbára Ọlọ́run bá mi ọba Aláwùrábí kẹ́ wá gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ orí ètò yìí ní ọjọ́ Sunday láṣẹ Ọlọ́run ọba amúnádì ẹ̀ka fi Àmọ̀tẹ́kùn lẹ̀ ń bẹ̀ tó bá lórí live a lè tún tẹ̀síwájú. Ìbéèrè mi bẹ̀rẹ̀ yín ká tún mú ètò ìwá síbi ìsinmi ni pé nínú Nàìjíríà pàápàá jùlọ nínú Èkó náà à ń gbọ́ nílẹ̀ Ìgbò à ń gbọ́ nílẹ̀ Haúsá
ogun ilé ń jó káàkiri ọjà ń jó bàbá kí lè rò pé ó ń ṣẹlẹ̀ gangan. ẹ ṣe gan lóòtú ṣe rí gbogbo kínní Yorùbá ní amókun ọ̀rọ̀ ẹ wọ́. lókèlè ń wò. ń wo ìsàlẹ̀ ń wòkè ẹrù ti wọ́ tipẹ́tipẹ́ o là ń pè nǹkan náà ní sẹ́ adúlá padà síbi first thing that was of regulation is very important. táwọn lè ṣe regulation ìjọba ni ìjọba ló lè regulate that's why mo pe lẹ́yìn Ọlọ́run ọba ìjọba ló kàn. This thing is very easy but I make here uneasy. Why? Because of personal interest. Personal interest ló ń pa Nigeria up to today. Personal interest ló ń pa wa kò sí nǹkan mi owó wà lọ́wọ́ wa why ta ṣe ń jìyà why tí bí o ṣe tó wọ́n dẹ̀ ní budget fún ní every year à ń gbọ́ owó ni àrí traces owó so personal interests have destroyed Nigeria. Now those are the fire and hose are the disadvantages of personal interest in our society. One today ni ó dẹ̀ máa tó dúdú àwọn olówó náà torí tó bá ti dọ́là tálíkà ó máa dọ́dọ̀ tí wọn náà and we can regulate it. The government has the power to regulate it but we have ideas. So gbogbo bí ilé ṣe ń jó yìí sí ìtọ́jà ń jó yìí regulation náà lọ nídìí. Yeah, what are the regulations on it? Is, for example now, residential houses first. Okay? I want to control the joint I need somebody to follow him up. One on more equally ton gas. Okay? Kò wọ́n ti pa ọkọ̀ bó ṣe máa tàn ní ẹni. Nígbà tí mo wà ní Nigeria last year, ọ̀kan náà àwọn neighbor mi ó wá lé ó fẹ́ jẹun. Wọ́n ní pé kò lọ kitchen kò dáná fún rẹ̀. Mo rí pé ó ń struggle láti put gas on. Mo rà pé gas yẹn rún. Wọ́n lọ bá kí ló ṣe olówó mọ́ lò. Náà irú woman yìí nìsín room àpàrọ̀ ló ń gbé nìsín. Azumi pé wọ́n wá hit owó kan lọ́la sọ́dẹ̀ wọ́n lọ gba flat. Wọ́n wá ra gas rí. Kí lè fi kò máa ṣẹlẹ̀. So gbogbo ata nílé Nàìjíríà this idea will be very good for all of us to move very slowly. So now, these are my ideas, okay? I stated clearly the gas dealers training. I want to ta gas fún wa, àwọn gan náà need training. Àwa tá máa lò nílé, I need the training. Okay? Now, the gas dealers training. First, the gas dealer will be trained on fire safety, security, health, and environment. Okay, all houses using gas must have fire extinguisher. And dealers will be trained on how to explain to the final user on how to use it in case of fire. And we explain that all children are not allowed to use gas either the parent is at home or not. So those are we're going to give them comprehensive training. Those are the gas dealers now. So that they themselves will know apart from guinea what dangerous last that's what they know. They don't really know that yes. Then lastly, we're talking of generator here. Ọjà tó jọlá enjoy ta nísìn on generator ni. Generator. Kí ló fa generator fi ṣe? Okay na wọ́n put generator on. Generator wà on. Wọ́n wá fẹ́ wọ́n wá lọ epo ti wá fi tán. Wọ́n fẹ́ rọ pé mí sí. Instead wọ́n pa generator wọ́n on rọpò sí. Okay now. So that is one of it. Okay, I will tell you the conclusion later. Now, the second training before the user. I want tenant. About landlord to ní ilé now so all first timer user of gas must have basic training with certificate. Àwọn tẹ irú wọn àtọ̀sílẹ̀ fún lẹ́ẹ̀kan first timer ní kó tó ta fún ó láti go through basic training orientation dáadáa kó lè mọ̀ pa ẹ̀. Secondly, all landlords and agents will not let house to any tenant without the certificate. Put back training gas. Now,
children are not allowed to use it either at home or not. Now, marketplaces, churches, mosques, and companies, we're going to give them maximum induction as well. So there must be at least 3 fire experts among them. In mosque, at least 3. In churches, at least 3. In companies, maybe more than that, depends on the capacity of the company. And marketplaces, we're going to have them there. And at least one of those 3 must be on duty all the time. Off duty. Okay, if they do, there will be penalties. Then we're going to have sufficient fire extinguisher inside the church, mosque, factories, and all the surroundings. Okay, so now, how do we enforce it? Simple. The enforcement will only be our enforcement agents will ensure that all landlords and estate agents complies with this policy. Then at random, the agent will visit houses, churches, mosques, and this. And all churches must have fire exit. The fire exit must be very clear. For example, we visited some churches in the UK here. One fire exit, so in case if fire start now, say I might go around. So anybody that this is a fire exit, the way to fire exit must be clear. Ká dá dúró ní àárín yẹn nítorí pé àwọn sì máa mú àkọ́tún ètò yìí wá lórí live video. Ẹ ṣáà ti pàdé wa ní ọjọ́ Sunday lágbọ́dọ̀ ràn bá mi ọba Láwúrábí nídìí aago 8 náà ní ètò ẹ̀ máa ń bẹ̀rẹ̀. Ẹ ó máa rí àkọ́tún ètò yìí tó iná ò ní jó wa, kò ní jó ilé, kò ní jó ọmọ, kò ní jó ọkọ, kò ní jó aya lágbọ́dọ̀ ràn bá mi ọba Láwúrábí. Ojú tẹ̀fí mú wà lágbọ́dọ̀ ojú yóò ní fọ́, ẹ̀yìn tẹ̀fí gbọ́ wa etí yóò ní di o lágbọ́dọ̀ ràn bá mi ọba Láwúrábí. Ẹ̀yin lẹ́ẹ̀ máa wá, àwa náà ni ẹ ó máa bá. Ilé báyìí lójú wọn rí o, ilé ìtẹ̀yìn náà yóò máa rí nítorí pé ohun báyìí ká jẹun kò pẹ́ lẹ́nu àmọ́ òun fa ọmọ fún ni kò jẹ́. Ilé o, ilé kàǹkà o, mo ń sọ wípé ó dàbọ̀.